ni màmá wa abiyamọ gidi ni. Màmá Kórèdé o, màmá Fọlájìmí, màmá Ọlábọ̀wálé, màmá Ọláìdé. Aya Ládélé tó ń jẹ́ Ọlátúnkànmí gbéra nílẹ̀ Ìwọ̀ mò ń ké sí. Happy birthday to you o. Bó ṣe sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àìkú dídé balẹ̀ ọrọ̀. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Bọ́dún bá ti dé pèrègún àmàwọ̀ dúdú wá sílé ayé. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ọmọ oníkú mọ́ lọ́wọ́ lọ́lẹ̀ Elédùmarè ọba o ní fojú sunkún ọmọ o ní faragbàwẹ̀. Ẹlẹ́ni ò ní gbàdé rẹ̀ ṣe. Àbẹ̀bí o, àfíjú àyà tó ń bọ́kọ rẹ̀ ròde ni. Happy birthday to you o. Ilẹ̀ o, gbàgùrà sá nílé bàbá rẹ̀. Àgbọ́mọ̀tìyọ̀ jẹ́ ọmọ ajífowó lọ. Ìwọ làgbọ́mọ̀tìyọ̀ jẹ́ ọmọ ajífìjà lọ. Ìlọ̀tí ni ọmọ kí ẹ kú ọjọ́ bí tèmi. Ìlọ̀tí ni ọmọ sàlọ̀ síwájú kó tó dìjà. Ìwọ lọmọ àṣàkìtàn kó tó sojo. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ilẹ̀ o ọmọ aláàyè, ọmọ ṣẹ́ owó, ọmọ àjàgàjìgì, ọmọ igi gbogbo kìkì oògùn, kẹ̀kẹ́ ọwá òbògùn lé. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ọmọ Lísà bí àgbògbò àǹkàlà. Ṣé bọ́mbà márùn-ún ló ń bẹ lóde Ẹ̀gbá Láké? Gbogbo wọn ló ń dádé o. Olúbàrà ọba ni, Ọ̀ṣìnlẹ̀ ọba ni, Olówó ìlú ọba ni, Aláké Ẹ̀gbá ọba ni. Gbàgùrà tí ń ṣe lé bàbá rẹ̀ ọba ní ṣe Aláké Ẹ̀gbá ọmọ oró tí ń dún yùmùyùmù. Ọmọ oró págí, oró pọ̀tẹ̀, ọmọ oró tí ń pàgbà àgùdà ni wọ́n foríkì bàbá tẹ̀yìn ọmọ ọlọ́ká mẹ́rìndínlógún. Tí wọ́n bá ròde wọn á tọrọ aṣọ, bá a bá ròde á tọrọ bàtà. Èmi ọ̀rẹ́ ni tí ó ròde tí ó tọrọ ejò lọ́wọ́ ẹ̀yìn Alákéjọ bí ọmọ oró tí ń dún nàmùnàmù. Bó ṣe sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ìpínlẹ̀ Aya Ládélé aya rere lọ́ọ̀dẹ ọkọ. Tèmíládé ní mọ́tà lónìí máa ń kí ọ. Ipò sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń